Francis, Abigail, Olufumilayo Thomas, and the Apolokwa Miniyamasi, Funmilayo Ransome-Kuti, the Obirin, Tiofibo, Ojoa Ye, the Fuamu Benitoku, Pekianoa, Ole Toro, Laojo, Tosilo, Ogma, Ima, Atio Yetio Lonfum, Latifija, Funetra Mobirin. Abi Funmilayo Ransome-Kuti ni ojo kanle ni Ogun osu kewa odun 1900 ni ilu Abeokuta nibi ti a ma si Ogun State bayi. Funmilayo Ransome-Kuti ni a le toka si gege bi obirin eyi to lamilaka lawujo. Baba to bi Funmilayo Ransome-Kuti ni a le se afihan re gege bi okan lara awon omo arabirin ti a mo si Sarah Taiwo, eni ti o ti fi bakan je eru fun awon oyibo alawo fun fun ojo to ti pe ti mama ohun si sere pada wa si ile to si wa awon ebi e kan ni ilu Abeokuta. Funmilayo Ransome-Kuti lo si ile iwe Abeokuta Grammar School to si je ohun ni omidan akoko eyi ti o fi oruko sile ni ile iwe ohun bo si le je pe lasiko ti abi Funmilayo Ransome-Kuti yi awon obi o fi taratara ma pe ki won ma ran awon obirin lo si ile iwe tabi ki won ma run wo lere awon obirin sugbon awon obi ti o bi Funmilayo Ransome-Kuti gba wi pe eto eko se pataki eto eko se koko to won si gbagbo wi pe ogun kan soso ti awon le fi le omokunrin tabi omo obirin lowo ona ni ki awon fun ni eko eyi ti o ye koro. Kete ti Funmilayo Ransome-Kuti pari eto eko e ni ile iwe Abeokuta Grammar School ona ni o lo si ilu oke okun lati lo ko eko mo eko to si ko eko nipa bi a se nsere nipa bi a se nkorin nipa bi a se nse ara loge ati bi a tun se nko ede miran to yato si ede abinibi eni. Kete ti Funmilayo Ransome-Kuti pari eto eko e ni ilu oke okun ona ni o sere pada wa si ilu Abeokuta nibi ti o ti yan ise olukoni layo to si bere si ni ko awon obirin ni bi a se nko ati bi a se nka ki awon na ki enu won le toro lawujo. Nigba to di odun 1925 iyen ogunjo osu kini odun 1925 ona ni Funmilayo segbeyawo pẹ̀lú arákùnrin tí a mọ̀ sí Reverend Israel Olúdọ̀tun Ransome-Kuti. Àwọn méjèèjì sì ti ń ba eré ìfẹ́ wọn bọ̀ láti ọdún 1913 tí wọ́n sì dúró fún odidi ọdún méjìlá gbáko kó tó wá di pé wọ́n padà di tọkọtaya. Reverend Israel Olúdọ̀tun Ransome-Kuti gba ọdún mẹ́sàn-án gbáko lọ́wọ́ Funmilayo Ransome-Kuti nígbàtí Olúdọ̀tun wà ní dédé ọmọ ọdún 23 tí Funmilayo sì wà ní ọmọ ọdún 24 ní àkókò yìí tí Ọlọ́run sì fi ọmọ mẹ́rin ta àwọn méjèèjì lọ́rẹ̀ ara wọn ni Olúdolúpọ̀, Olúkọ̀yí, Olúfẹ́lá àti Bẹ́ẹ̀kọ́ Láre. Pẹ̀lú akitiyan àti ṣíṣe ọmọ akin èyí tí Funmilayo Ransome-Kuti ń ṣe ó náà ló mú kí ó dá ẹgbẹ́ tí a mọ̀ sí Abeokuta Ladies Club sílẹ̀ ní ọdún 1932 tí gbogbo àwọn tó sì wà nínú ẹgbẹ́ ọ̀hún jẹ́ àwọn obìnrin tí wọ́n lámìlaka láwùjọ àwọn obìnrin tí wọ́n lè kọ́ tí wọ́n lè ká títí tí ó fi di ọdún 1964 nígbà tí wọ́n náwọ́ ja ẹgbẹ́ ọ̀hún dé ọ̀dọ̀ àwọn
ìyá oníkàràkátà tí àpapọ̀ ẹgbẹ́ ọ̀hún sì jẹ́ 120 àwọn obìnrin. Nígbà tó di ọdún 1949, ó náà ni Funmilayo ṣe ìwọ́de pẹ̀lú àwọn ẹgbẹ́ yìí láti gbógun ti jíjẹ gàba àti gbígba owó orí lọ́wọ́ àwọn ìyá oníkàràkátà, èyí tí ọba Alákẹ́ ti ìlú Ẹ̀gbá èyí tí ó gùn lé ni ọba Samuel Ọládàpọ̀ Adédàmọ́lá látàrí agbára èyí tí àwọn òyìnbó susurin akónilẹ́rú èyí tí wọ́n gbé wọ ọba ọ̀hún ti ìlú United Kingdom, èyí tí wọ́n sì fún ọba ọ̀hún láṣẹ àti agbára láti máa gba owó orí lọ́wọ́ àwọn ará ìlú, tí ọba ọ̀hún sì lo ipò ọ̀hún láti máa gba owó orí lọ́wọ́ àwọn ìyá oníkàràkátà. Funmilayo àti àwọn ẹ̀mẹwà rẹ̀ gbé ojú agan sí ọba yìí, wọ́n sì kọ ìwé ẹ̀sùn wípé ọba ọ̀hún ó ń tẹ òfin èyí tí àwọn òyìnbó ọ̀hún fún lójú, tó sì ń fi agbára mú àwọn obìnrin, èyí tó sì fa títí tí àwọn òyìnbó ọjọ́ ọ̀hún fi fagilé sísanwó orí àwọn ìyá oníkàràkátà tí Funmilayo sì ja ìjà ọ̀hún ní Ajayi. Funmilayo tún darapọ̀ mọ́ ẹgbẹ́ tí a mọ̀ sí National Council of Nigeria and Cameroon Party, níbi tó ti jẹ́ ògbóǹtarìgì ọmọ ẹgbẹ́ tó sì jẹ́ ẹni tí ó ń kó owó pamọ́, kétíbẹ̀ náà ni ó tún jẹ́ olùdarí fún àwọn obìnrin ilẹ̀ tí a mọ̀ sí Western NCNC Women Association ní ayé ìgbà ẹ̀ títí tó fi di ọdún 1950, nígbàtí Funmilayo wà lára àwọn obìnrin èyí tí wọ́n dìbò yàn sí ilé ìgbìmọ̀ àṣẹ ìjọba nígbà ayé rẹ̀, tí àwọn oníròyìn kan tí a mọ̀ sí Western African Pilot sì ṣe àfihàn Funmilayo gẹ́gẹ́ bí Lion yẹn kìnìún ti Lisabi, Lion of Lisabi. Nígbà tí ó di ọdún 1978, ó náà ni àwọn ológun ayé gbọ̀n pẹ̀lú àwọn ọmọ ogun tí wọ́n lé ní 124 tí wọ́n ṣe ìkọlù sí ilé Funmilayo Ransome-Kuti ilé tí a mọ̀ sí Kalakuta Republic, tí ìkọlù ọ̀hún sì jẹ́ Kalakuta War, níbi tí wọ́n ti jó Funmilayo Ransome-Kuti látorí òkè alájà gogoro sísàlẹ̀, tí jíjù tí wọ́n jó yìí sì dá akùdé àti wàhálà bá àgọ́ ara ẹ̀, èyí tó fi di ọjọ́ 13 oṣù kẹrin ọdún 1978, nígbàtí Funmilayo Ransome-Kuti dágbére fún ayé wípé ó dìgbà ó ṣe. Funmilayo ti lo àǹfààní èyí tí Ọlọ́run fún láti fi rin ìrìn àjò lọ sí àwọn ìlú mìíràn yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà láti polongo wípé ó yẹ kí àwọn obìnrin káwọn náà ní ipa èyí tí wọ́n lè kó láwùjọ òṣèré, láwùjọ orin, láwùjọ òṣèlú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí Funmilayo Ransome-Kuti sì jẹ́ obìnrin àkọ́kọ́ ẹni tí kọ́kọ́ fi ọkọ̀ ṣe ẹsẹ̀ rìn ní orílẹ̀-èdè Nàìjíríà.